àsìkò yìí ẹ̀yin olólùfẹ́ rẹ̀ káàbọ̀ sórí ẹ̀ka amúkan orúkọ tèmi ni Ọ̀tẹ́gbẹ́ Ìbára kí náà tún wá nìkan tí a tún wá gbé wá lónìí òun náà ní question tí a kọ sí ojúbọ́dù yìí àmọ́ tó wá lọ lọ́mọ bá wa ṣe gan tí ẹ̀ ń tẹ̀lé wa ká lọ. Bó wá ni a ṣe wá ṣe question yìí ká kọ́kọ́ kà náà wọ́n ní a trader bought 200 oranges at 50 naira each. He sold 40% of them at 80 naira each and the remaining at 40 naira each. Calculate his total cost price, total selling price and profit and loss percentage. Nǹkan tí wọ́n ní ká calculate yẹn. Báwo wá ni a ṣe wá ṣe léyìí? Total cost price. Báwo ni a ṣe ṣe total cost price? Tá bá wò, ìtumọ̀ total cost price ni pé iye owó tó ná tó fi ra ọjà yẹn òun ni wọ́n ní ká wá. Tá bá ní total cost price, kí ni wọ́n fún wa? Wọ́n ní ó ra 200 oranges at 200 oranges at èlò at 50 naira each. 50 naira ló rà kọ̀ọ̀kan. A jẹ́ pé total cost price ó máa wá jẹ́ kí ni 200 multiplied by 50 naira ló máa wá fún wa. Ó máa wá fún wa ní 10,000 naira ní abágẹ́tì aláwọ̀kọ́ báyìí bá ṣe máa ń ṣe yẹn. Ẹlẹ́ẹ̀kan wọ́n ní total selling price. Tá bá wò total selling price pé èlò ló wá ta ọjà yẹn. Tá bá wò iye tán fún wa káràkátà là ń ṣe nísìn. Wọ́n ní he sold 40% of them. Kí ni them? 200 oranges at 80 naira each and the remaining at 40 naira each. A jẹ́ pé 40% of these 200 oranges ló tà ní kíni? Ló tà ní 80 naira. Bí rí i pé question yẹn ti ń fojú hàn nǹkan méjì la máa ṣe mẹ́rin. 40% of 200 oranges kí ló máa wá fún wa? Nǹkan tá a máa kọ́ wá nìyẹn. A fẹ́ wá kí ni? Total selling price. Total selling price. Kí ni àǹkà aláwọ̀kọ́ tá a máa kọ́ wá? A máa kọ́ wá 40% of 200. Ayé ni ó tà ní èlò? Ló tà ní 80 naira. Bó wá láṣẹ wá wílé, ó máa wá jẹ́ 40 over 100 multiplied by 200. Kí ló máa wá fún wa? Ó jẹ́ 80. A jẹ́ pé 80 oranges ni ó tà ní èlò? At 80 naira. Èlò ló wà tà báyìí ló máa wá jẹ́? Ó máa wá jẹ́ 80 multiplied by 80. Kí ló máa wá fún wa? Ó máa fún wa ní 6,400 naira. A jẹ́ pé 6,400 naira ló ta 80 oranges báyẹn. Kí ni next one tí a tún máa wá? A máa wá only the remaining. The remaining a jẹ́ pé jàǹbé ó ti ta 80 nínú 200 yìí. Kí ló wá ṣẹ́kù? Ó ṣẹ́kù 120. Remaining oranges will now be what? 200 minus ṣé àbó ti ta 80 bẹ́ẹ̀? 80 is equal to what? 120 oranges. 120 oranges. A jẹ́ pé 120 oranges ó ní the remaining tó ṣẹ́kù. Èlò wá ló ta 120 oranges 6. Wọ́n ní ó tà ní 40 naira each. Báwo wá láṣẹ wá ṣe rẹ̀? Yóò wá jẹ́ 120 oranges multiplied by what? 40 naira tí ó tà. 40 naira. Kí ló máa wá fún wa? Ó kàn máa wá fún wa ní 120 times 40. 4,800 naira. A jẹ́ pé 4,800 naira ó ní ó ta 120 oranges nìyẹn. Kí wá ní total selling price yìí tá a wá fẹ́ wá? Total selling price yìí wá ó máa wá jẹ́ ṣàǹgbé total selling price wá àti mọ iye tí ó ta ilé tó ta 80 oranges àti mọ iye tó ta 120 oranges. Total selling price ó máa wá jẹ́ addition ilé àti ilé yìí. Ó kàn máa wá jẹ́ 6,400 plus 4,800. Méjèèjì máa wá fún wa ní kí ló máa wá fún wa? Ó máa wá fún wa ní 11,200 naira. A jẹ́ pé òun ló ta gbogbo orange yẹn, ló ta gbogbo ọsàn yẹn, iye tó tà nìyẹn. Wọ́n wá ní C àti gẹ́ẹ̀tì B báyẹn. Wọ́n wá kú C. Wọ́n ní
profit or loss percentage. Báwo ni a ṣe wá profit or loss percentage? Nǹkan kékeré náà ló náà. Nǹkan tá a máa kọ́ wá profit or loss percentage. Profit or loss percentage ni wọ́n ní ká wá. Nǹkan tá a máa kọ́ wá, profit or loss la máa kọ́ wá. Profit or loss ò ní a máa kọ́ wá. Bí bó wá láṣẹ wá. Tá bá wò, a rí pé iye tí a bá ra ọjà, iye tí a bá ta ọjà, a yọ iye tí a bá rà, a yọ kúrò ńbẹ̀ ló máa fún wa ní profit. A jẹ́ pé selling price, total selling price, minus total cost price. Total cost price. Total selling price wa 11,200 minus total cost price wa èló ni 10,000. Kí ló máa fún wa ní 1,200. A rí pé 1,200 naira ó ní profit torí. But percentage profit yẹn báwo wá láṣẹ wá. Percentage máa wá jẹ́ profit or loss percentage. Ó máa wá jẹ́ kí ni? Jẹ́ profit wa, our profit which is 1,200 all over cost price ní a máa lò, total cost price which is 10,000 multiply by what? Multiply by 100 torí percentage la fẹ́ wá. Kí ló máa wá fún wa? Ó máa fún wa ní 12. A jẹ́ pé 12% ó ní total profit tí ó rí nìyẹn, bí a ṣe máa ń ṣe nìyẹn. Ẹ ṣé gan ni tí ẹ ń tẹ̀lé wa kálọ. Gbogbo question tẹ́ bá ní ẹ máa bá wa fi sínú comment section, á sì máa dá yín lóhùn. Ẹ ṣé gan ni.